dọ̀bálẹ̀ because gbogbo ọ̀pọ̀ pátá jẹ tẹ́lẹ̀ ẹ̀kọ́ ó lè kéré lójú ṣùgbọ́n bàbá ní kábíyèsí ọba ọ̀dọ́ Agbáṣàgá Àṣàgá. Sọ́lú Aládé Kingdom, Ìgbẹ́júlẹ́kẹ́ Lagos State. tó kárí mo ṣe lọ bọ́ọ̀lù láàrin mo ti ẹ̀yẹ ẹ̀fẹ́ má bọ́ láàrin sà ojú ọmọdé ló fi ń wò wánú ẹ̀ ń ṣe mí. Mo kí ládé ládé, mo kí lóyè lóyè, ẹ kú kalẹ̀ ọ́, ṣé dáadáa ni mo bá rí? Àwọn Yorùbá kan ló sọ wípé oníbàjẹ́ ọ̀wọ́, àwọn kókó bí atúnisẹ òpọ̀, bí ẹ̀bànújẹ́, the famous are not scarce. Nothing is difficult to find than reputation menders. The people who made reputation are fewer than the famous. Some people are interested in running others down. But Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the Jagaban of Nigeria, is known for raising people and building nation. Àkànbí o! Ọkọ̀ Olúrẹ̀mí Tinubu o! Ẹni orí kì í di ṣàkà. Gbẹ́dẹ̀jọkẹ́ ọmọ olódò òde, ojú olórí lẹ́kì omi, òṣìbàtà ní lẹ́kì odò, ẹni lẹ́ẹ̀kẹ́ lọ́wọ́ bẹ̀rẹ̀. Ìkọ́sù àlárí bàbá aṣọ àjànàkú tí ń gborí ilẹ̀ tí ń gborí omi. Oníkòyí o! Oníkòyí sọ̀rọ̀ ojú ogun àmọ́ lójú ogun. Gbẹ́dẹ́jọkẹ́ o! Àkànbí wọn sì ìmọ̀ kí bàbá mi onílò oníjẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Gbẹ́dẹ́jọkẹ́ tó o bá gbọ́ ẹlẹ́ẹ̀dá ẹ kúkú gbọ́. Àkànbí wọn sì ìmọ̀ kí bàbá mi bá mi pa àdùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀. Aṣíwájú gbogbo lẹ̀ sílẹ̀ o. Aṣíwájú mo ní ọmọ ọlọ́rẹ́ ó sì ìmọ̀mọ̀ rẹ̀ bá mi pa àdùn ní ó gbẹ̀yìn ọ̀rọ̀. Aṣíwájú o, oríire gbẹ̀rẹ̀ náà á fi dájú owó. Bọ́dà wọn lóhùn ọjà àdẹ́ra wọn ni wọ́n ń ṣe. Etí ní kọ́lọ̀ ṣe òwe. Ikùn sáà ní kọ́lọ̀ sí àgbà. Àgbà tí ò wọ́n lé ní òdìdí tó wọlé. Aṣíwájú ṣe bẹ̀rẹ̀ fún nílé. Ó ṣe gbàlejò. Àkọ́bí ilẹ̀ ọmọ olódò òde. Wọ́n ní jọkẹ́ ọmọ àbánikọ̀ dá wọ́n sí lọ́kí ọba mi. Aṣíwájú ó ṣe gómìnà ìlú Èkó fọ́kùnjọ bí mẹ́jọ pákó. Ìlú Èkó wá ní ìgbàlùgbà ó ní ìlú láti gbàdébìrì sí i. Aṣíwájú nínú iṣẹ́ aṣíwájú ó ṣe káyì làsímà làṣẹ́pà ó tún ṣe jíkì ìbọ́nà yìí náà ní ọmọdé àgbà omidan aláàbì ó ń jà bọ̀ tí ìbọ́lì sí i ó tún ṣètò ìmọ̀ta láìsí ìdí kẹ́yìn fún bàbára àdún náà ni aṣíwájú wọn sí lókè ẹ̀bà mi abẹ́ẹ̀rí gbọ́rẹ̀ lóye mi aṣíwájú ilẹ̀ àdúgbò ní ó gbé ọ̀rọ̀ wọ́n sì lókè ẹ̀bà mi ìkòyè sọ́ni yín ọmọ àṣọ ìlẹ́kùn ní ọdún ìlọ́dún ọmọ olórí ológun ẹ̀sọ́ òkòyè ọmọ àrọ́kùn dáadé aṣíwájú ọmọ làlá ẹ̀sọ́ aṣíwájú sọ̀rọ̀ ogun àbọ̀ òrogun ogun ti tó lọ olówó orí ọkọ rẹ̀ ní wọ́n sì lókè ẹ̀bà mi máa bá ṣẹlẹ̀ nìṣó abẹ́ẹ̀rí pé aṣíwájú ó yẹ lóye mi ṣé mo parọ́ mi aṣíwájú gbogbo lẹ́kílẹ̀ bàbá mi bá àdúgbò ní ọjọ́ ìgbèrò ọba àdúgbò sọ́gbọ́dọ̀ àti sọ́gbọ́dọ̀ àríyé ayé mọ́ kò sẹ́ni tí ò ní kú nílé ayé àbíbá tún lọ ọlọ́run ọ̀dọ́ aṣíwájú sí ń bẹ àbíbá tí wọ́n sì mọ́kí wọ́n sì mọ́kí ìyá ọba mi bá àdúgbò lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rọ olúrẹ̀ mi sọ̀rọ̀ gbọ́dọ̀ ẹnu mi bẹ́ẹ̀ ló ní àwọn ìyá ọkọ rẹ ní Olúbísí ọmọ ẹ̀rọ kò ìyá yo ẹ̀sán nígbà wọn bá fa àmùsèlú tẹ̀bá ń gbọ́ sí lò ó
sílò bàkan jìkan wọ́n sì lókè bá mi aṣíwájú yẹ lóye ó yẹ lóye o Haúsá Ìgbò Yorùbá ẹja sọ́sọ́pọ̀ ẹgbà síwájú débẹ̀ ni ó yẹ lóye o aṣíwájú yẹ ó yẹ lóye o. Ajẹ́ kí n padà sílé lórí àsìkò. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà ṣáṣíwájú ṣe é fi yangàn. Àbí ṣe fi yangàn o. àbí ò ṣe fi yangàn. ó fi ṣe fi yangàn. Ta ló wá kàn? Aṣíwájú ló kàn. Àní ta ló wá Mo ní kàn? aṣíwájú ló kàn. Aṣíwájú Ogun kò gbọdọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀ o. jagunjagun ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀ o. Aṣíwájú ogun kò gbọdọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀ o. Aṣíwájú wẹ̀yìn rẹ̀ wò. Wẹ̀yìn rẹ̀ wò. Bó lọ́mọ ogun bó lọ́mọ ogun. Wẹ̀yìn rẹ̀ wò. Aṣíwájú wẹ̀yìn rẹ̀ wò. Jagaban wẹ̀yìn rẹ̀ wò. Bó lọ́mọ ogun bó lọ́mọ ogun. Wẹ̀yìn rẹ̀ wò. Ogun ìbọn ń ró. Bẹ́ẹ̀ni. Màmá, bàbá, ọ̀dọ́ àti gbogbo èwe nílẹ̀ Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá tí aṣíwájú bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ìyà máa jẹ ọmọ Nàìjíríà? Rárá o. Mr. President, speak for him. Lekki Federation, Lagos Security, Lagos PRC, and one day governor, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ ṣàṣeyọrí mẹ́ta fún ẹ̀yin èèyàn mi kí n tó máa lọ. Ọjọ́ tí ẹbí bá ń kọ́lé, ẹ̀rì sí nílé. Àṣẹ o. Ọjọ́ tí ẹbí bá ń kùnà, ẹ̀rì rírìn àjò. Ẹni tí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ ń kò ní mọ bí ẹ lọ. Àṣẹ o. Ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù ìrẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ jọ tún yáyá wọ̀ o. Ẹ̀jẹ̀ jọ tún yáyá wọ̀ o. Kàtúrẹ̀ wa kọ́tẹ̀ ká fẹ́ mi ẹni tó kàn aṣíwájú Jagaban ẹ̀sìn Jagaban. Aṣíwájú ilẹ̀ àdúgbò ẹ̀rọ aṣíwájú yóò gbé gbà orókè lọ́la ẹlẹ́dùn ìbàrẹ̀ ọba. Àṣẹ o. ẹ ṣé bàbá ẹ ṣé o ẹ ṣé mọ́mí wa sorry ìyá ẹ ṣé o ìwọ ẹ rí di mọ́mí tẹ́wọ́.